Olupejobi won. Ipò nílé gbà wá àwọn dáadáa ọlọ́mọba àforíjẹ́kọ̀ omi olùkókò kì í kú. Ọmọ ọmọdọ́ra pásá àti ìyọmú ìbólúkú ní ìjọ. Ọmọ òfin lóbìnrin tó tẹ̀lé. Kábíyèsí, you're welcome. Ọ̀yọ́ lọ́tọ̀ ọba gbọ̀tọ̀. Kábíyèsí mo forí bá ọba tèmi ní. Ọmọ òye ìwọ́dúnrún ní ọmọ òfin lóbìnrin tó tẹ̀lé. Ọmọ òkóbìnrin ta gbowóra kóbi olóòrí ọ̀rí òkóbìnrin gbé ní obìnrin kì í gbéyàn. Ọmọ àti ẹ̀fẹ́ gan-an. Ọba pẹ̀ka ọmọ fọ́bìnrin ẹ̀jẹ̀ ọmọ síwù lórí ẹrú ọmọ màrómi rẹ̀ o. Èkó ìyá ọmọ àgbọ̀nyìn o. Ìyọ̀kí lólúmọ̀ ọ̀rọ̀ lóbi ọmọ àlérí ikú kúkú pọ̀npọ̀n kúkú lẹ́kùn òkú ọmọ àpàtì ẹ̀yọ̀. Ipò ìṣòro fún àbọ̀rọ̀ tó lọ. Oloto ìyá ọba pàpà ọba ní Abisoye. Wọ́n bí sọ́yí òye ìjọun ní. Ájí ìfò àbí ìfìdí. Ìkànnú ọba lọ́tọ̀ náà ní gbogbo wọn. Sọ́ọ̀bà mi tọ́jú bíi. Sọ́ọ̀tọ́jú sẹ́sìn bíi ìtẹ̀lẹ́bí dáadáa sàrùbí pọ̀. Jeff, please. Something is me. He just has a young man, tell me what I'm
wọ́n lọ́mọ obìnrin ta owó ra kọ́bí ó lákòbí ìgbé ni obìnrin kì í gbé yàn ìwọ lọ́mọ ọmọ àṣẹ mọ́pẹ́ kan ọmọ àpẹ kan máa fọ́bìnrin ẹ̀yìn ọmọ àṣìwò lórí ẹrú bàbá yìí ni bẹ́ẹ̀ bá lè kú ó kú bẹ́ẹ̀ bá kú ọ̀rá mi ọmọ oníkòyí ọmọ àgbàyàn yẹbi lólu lẹ́àlọ́ta ẹ̀yìn ọmọ alẹ́rí ikú kókó bàbá mọ́kànlẹ̀ ogun wo ọmọ àbàtì ẹ̀yọ̀ ìkòyí ọ̀rọ̀gùn àbọ̀ ọ̀rọ̀gùn ogun tó lọ ogun àjàwẹ̀yìn ìmúlẹ̀ oníkòyí wù mí gbé ogun ojoojúmọ́ amúlẹ̀ bàbá yìí sún mi lọ gbélé gbèdé gbèjù gbèdì gbèdé gbélálùmọ́ ògbébàdàn gbé akímọ̀rìn báwọn gbáwẹ́ ọ̀tọ̀ mọ̀ pé nìkan là ìgbé mọ́ yẹbi lólu ọmọ kakú takótọ́ àrònìkú torí tìbí ọmọ ẹrú ìsànìsàn àádọ́jọ ní kò ilé pọ́n alákótábìrán lóko bá bá yín lọ sójú ogun ló pa wọ́n ni wọ́n fi kà dọ́ta àìníṣọ́lé ẹ̀níṣọ́ta ètò tó kù lẹ́rìí mọ́ lórí jápọ̀ dẹ́ ní bàbá yín fi wọ́n bá fẹ́ yẹ mú jẹ́ kiri ọmọ ikú balẹ̀ ikú balẹ̀ ikú balẹ̀ ikú balẹ̀ ikú torí ooo ikú torí ooo ikú balẹ̀ ikú torí ooo àkàlà balẹ̀ àjẹdọ̀ tẹ̀tẹ̀lé òtètèlé ó balẹ̀ òkú fún akọni jẹ́ ọ̀rí olórí ọlọ́run tó yìí tèmi aṣáájú àkànbí kọ́sẹ́ ń bẹ àlàáfíà ara ikú òní lè gbà ọ́ lọ́wọ́ ikú òní gbà àkànbí lọ́wọ́ òwò kan lágbára ọlọ́wọ́ ọba àwọn èèyàn àkànbí Tinubu àkànbí ọmọ ìyálọ́jà ẹni báàmì àkànbí bàbá ìyálọ́jà tí ń jẹ́ Tinubu ọkọ̀ olúrẹ̀mí àkànbí kọ́sẹ́ ń bẹ àlàáfíà ara alákànbí ń palẹ̀ ogun mọ́. Òrìṣà máa jẹ́ ó tẹ̀ ẹnu àwọn ọmọ oníkòyí ń pa ẹ̀hùkú mọ́ o. Òrìṣà máa jẹ́ ó tẹ̀ ẹnu ìbòdì. Orí kábíyèsí onílọ máa gbọ́ wíríwírí lọ́nù mi. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìrètí àìlè wa ní òtòjò lérè. Orí orílẹ̀-èdè orílẹ̀-èdè o. Orí tó máa dáadé nú àgógó dẹni tí wà. Ọrùn tí ó lè kí gbalẹ̀kẹ̀. Àìdé ní àgógó dẹni tí wà. Ọmọ wa tí ó lọ pa ránṣẹ́ ṣèkì inú àgógó dẹni tí wà. Wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́dọ̀ ìlú yìí ó dùn ní àgbẹ̀. Èèyàn tó pọ̀ lẹ́kọ̀ọ́ ẹgbẹ́ kó ṣe gbẹ̀dọ̀ ẹgbẹ́ kó ṣe gbẹ̀dọ̀ lẹ́ẹ̀kẹta ẹni bá pọ̀ lẹ́kọ̀ọ́ kókó lè kó òfin kò lè kókó ẹgbẹ́ kó ṣe gbẹ̀dọ̀. Oh, I love you,